Yorùbá Dùn Classic TV. Ta ló rọ wọn? Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kí ló ti dé? Kí ló ṣe lẹ́yìn? Ọmọ yẹn lẹ́kọ̀ọ́kọ́ yìí. Bẹ́ẹ̀ ni bàbá, àdélé ni wọ́n pè wá pọ́n ní ó ń bá ewúrẹ́ lájọṣepọ̀. Ọlọ́run tó ní ká tètè débẹ̀ ni o, àwọn ará ìlú bá tẹ̀ pa o. Ewúrẹ́. Bẹ́ẹ̀ ni bàbá. Ìyàwó rẹ̀ ń kọ́. Ṣẹ̀rẹ̀ mo ṣàrírí ewúrẹ́ ni wọ́n ṣẹ́jú sí mi pàkópàkó nígbà tí ṣẹ́jú sí mi àtijọ́ ní nǹkan pọ̀ tán kí yèmí ó tó sọ bàbá. Ẹ wo kábíyèsí ẹ jẹ́ àfúrá o nǹkan ti wọ̀lú o kọ́mọ èèyàn máa bá ewúrẹ́ lájọṣepọ̀ bó bá yá ajá ní ọlọ́ọ̀bá o. Ọ̀dà ẹ ṣe sùúrù. Ẹ̀yin ẹ̀ṣọ́. Ó bàbá. Ẹ lọ́ọ́ ti arákùnrin mọ́ yàrá olódì náà ká fi ronú sí ohun tí a ṣe nípa ọ̀rọ̀ tiẹ̀. Ẹ̀yin ààrẹ níbi ọ̀rọ̀ gbé dúró yìí mo wá ń pa láṣẹ fún ọ gẹ́gẹ́ bí agbára mi. Mo fún ọ ní ọjọ́ mẹ́ta kó o fi ṣèwádìí àwọn tó lọ kógun jà wọ́n nílùú Alálẹ̀ Odò. Mo fẹ́ mọ̀ wọ́n o mo sì fẹ́ mẹ́ni tó pa láṣẹ fún wọn kó jù báwọn lọ. Kábíyèsí o. Lábákẹ́ tó fẹ́ fẹ́kún síra rẹ léṣe ni mo ẹgbẹ́gbọ́n rẹ ti bẹ̀ ọ́ ní o mọ́ bínú pé òun ò mọ̀ ọ́ mọ̀ àbí. Ó lóun ò mọ̀ ọ́ mọ̀ Àdìó já mi ń balẹ̀ tán ọkùnrin wo ni ó wàá gbé mi sílé báyìí. mo rí bí bàbá mi pé àwọn ò fi ọ ṣàyà ìwọ náà sá mọ̀ pé láti gbà yá mi ti bàbá mi ò fẹ́ lò mí. Fọláṣadé kébì ó fẹ́ bàbá rẹ. Ṣé o lérò wípé n ò mọ̀ pé bàbá rẹ ló pa ìyá rẹ kébì náà wá fẹ́ bàbá rẹ kí wọ́n pa ní àbí. Tí kì í bá ṣe Àdìó kí ni ní ọmọ wa lọ́dọ̀ ní bàbá rẹ. Ṣé ẹ ti gbọ́ra tí ọ̀rẹ́ yín fi àbúrò rẹ̀ dà? Bẹ́ẹ̀ ni a ti gbọ́ kódà a sì tún bí léèrè pẹ̀lú ó ní ọ̀rọ̀ náà yé òun. Bó ṣe wí gan-an. Oníkòyí òun. Oníkòyí òun bó ṣe ṣẹlẹ̀. Ó ní òye òun. Bọ́ba ilé ní kò yé wọn lọ́dún pa. Ṣé ẹ ti wá rí pọ́dà rẹ̀ ní báyìí? Ṣé ẹ̀yin òkòkò tó ti bá kojú rí? Ó lè báyàwó tí ń gan aláṣepọ̀. Òótọ́ ni ó lè ṣe kọ́ lè ṣe àlọ́ lè ṣe òmò ó lè. Ẹ wò mo ní tí mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe lórí ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ni tẹ́ ẹ bá sì lè ṣe é ń da gbogbo dúkìá mi sí méjì ń sì kó apá kan mọ́ yín. Bí kínú ẹ jẹ́ àgbọ̀. Ṣé mo fẹ́ kẹ́ ẹ bá mi tán Àdìó lọ sóko kẹ́ ẹ sì pa síbẹ̀. Àdìó kápá Àdìó. Bẹ́ẹ̀ni sẹ́yìn ò rí pé irú ẹranko báwọn kò yẹ kó mọ gbé láàrin àwọn èèyàn. Ọ̀rẹ́ wa wo èmi fi gbogbo ara lọ́wọ́ sí nǹkan tá a rẹ̀ ni a lọ ṣe wọn ó ṣe á ní ká lọ lè pàdé o kódà. Kí ló dé tó tiẹ̀ mọ múra sọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ báyìí tọmọ wa yọ kásán lórí báyìí ṣé tájú wo náà ṣe ń sọ́dà tó ni ṣé tó bójú mu ló ṣe ni. Kí ló ṣe tí ò dáa ṣé bó ló lábúrò rẹ̀ ní tó bá wù ló lè fàbúrò rẹ̀ ṣe tó bá wù ó lè má búrò rẹ̀ báyìí kó sì máa bù jẹ kó máa dẹyìn mọ́ òun ṣàlò ní nǹkan rẹ̀ àbí irú ìwà tàdí òwú òun àìmọye nǹkan tó ti ṣẹlẹ̀ nínú ìlú wa ẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá ká àbàjẹ́ mọ́ ọ lọ́wọ́ wọn ò ní kí wọ́n lọ pa wọ́n wọ́n kàn ní kí wọ́n lọ lè fi wọ́n sínú túbú ọba ni wọ́n sì máa dọ́wọ́ yọ pé kí wọ́n pípa náà ni ìbá yóò bá jẹ́ àrò dáadáa o èmi ò fi gbogbo ara lọ́wọ́ sí o.
orí sọ ọ̀rọ̀ rẹ sì níye lórí pẹ̀lú àmọ́ kí ló wá rò pa lè ṣe báyìí nínú ọ̀rọ̀ tá a rẹ sọ fún wa ààrẹ jẹ́ ká mọ̀ pé bàbá ti lè jẹ́ kí n tó ń sọ fún wa wá sí ìmúṣẹ kó wọn da ilé àtọ̀nà òun wọn da méjì fún wa àwọn kódà kan mo rí léyìí bíi ọ̀nà àti sórí rè wa tá a bá wá bẹ́ gidi tá a láàní ṣe kọ́lọ́njẹ́ apádà jéèyàn mọ́ ni o kọ́lọ́njẹ́ ajéèyàn mọ́ ni o nítorí àwọn àgbàlagbà mọ̀ pòwe wọ́n ní bí tẹnìkan ò bá bàjẹ́ tẹnìkan ò lè dá o. ẹ bò ó wàásọ tàbí nàyà lé ni. ó ń bẹ lórí àjà fún ìyàwó. ẹ dúró náà nígbà bá ti torí owó tẹ́ ẹ̀ nà tí ó tàn tẹ́ ẹ̀ mọ́ rẹ̀ yín tẹ́ ẹ̀ pa dájúdájú bàbá mi ò padà pẹ̀yìn náà ni torí gbogbo òlérí wọn ṣe fún wọn lè múṣẹ sẹ́yìn òru ni àbíṣe lérò pé n mọ gbogbo àṣírí yín bẹ́ẹ̀ ti mádé òtí tẹ́ ẹ pa tẹ́ ẹ lọ máwọn aláìṣẹ̀ ẹ dákun nígbà tẹ́ máa ṣiṣẹ́ hàn gbogbo òlérí tí bàbá mi ṣe fún yín ẹ dákun ṣé wọ́n múṣẹ ṣé wọ́n ṣe é sẹ́yìn tí ẹ̀ tó láti wojú bàbá mi béèrè ìmọ̀ràn mi sí yín ò le o kẹ́ ẹ rò dáadáa kẹ́ ẹ tó ṣe ẹ rò dáadáa o kó má jẹ́ pé ẹ̀yin fúnra ara yín lẹ́fọ̀ọ́ ara yín para yín tán lẹ́yọ kọ̀ọ̀kan. bọ́rọ̀ náà ṣe rí nù o. mo ń rò náà o ara sì ń sọ̀rọ̀ fún mi pé n tá rẹ fẹ́ sínú bàbá sì ní rọ́pa fúnra wa àrẹ fẹ́ ká para wa tó ń kọ̀ọ̀kan yìí. bẹ́ẹ̀ ni mo fẹ́ ká rò dáadáa. bẹ́ẹ̀ ni ààyè ọ̀rọ̀ ló sọ sórí tá a bá fojú inú wa wò dáadáa a rí i pé ààrẹ lágbára ó sì lóògùn kódà gan ó lè fọwọ́ ara rẹ̀ báyìí ó lè fi pa wá láì lòròjà oògùn kankan ṣùgbọ́n ọgbọ́n tí ń dá ní pé ká lè bá fọwọ́ ara wa ká fi para wa. òótọ́ ni o. ṣé mo fẹ́ rà rẹ tì ní. àmọ́ kí lè rò pa wá lè ṣe báyìí. èèyàn ò yé mi kọ́ lọ́mọdé adarán ni. ẹgbẹ́ ti yín wa. èmi pínrín mi ò rán ẹnikẹ́ni níṣẹ́ pé kó lọ kógun jà wọ́n nílùú onílùú rárá o mi ò pàṣẹ fẹ́ nìkankan àbí àmọ́ ṣòṣà lódò pé làbẹ́làbẹ́ ọmọ mọ̀ bí wọn ò bá tiẹ̀ rán ọyàn níṣẹ́ ogun kì í ṣèwọ akọgun ni wọ́n rán mi. akọgun kábíyèsí dákun jẹ́wọ́ fún mi ta lẹni tó rán wọn ṣẹ́ pé kí wọ́n lọ jagun nílùú onílùú. kábíyèsí ọ̀rọ̀ náà ò yé mi àmọ́ ó dá mi lójú pé kì í ṣe kankan náà ọmọ ogun mi mo lè fọwọ́ rẹ̀ sọ̀yà. àwọn ọmọ ogun rẹ̀ àwọn lè lọ kí n mọ́ ọmọ bàbá.
kábíyèsí èrò òbọn mò ń gbọ́ yìí. kí ni ká ṣe báyìí wọ́n mọ̀ pa àwọn ọmọ olúwa tán. wọ́n ti dénú. wọ́n ti wọ̀lú. Óyá àti ìrókò mẹ́sàn-án olè lọ́ọ́ kó gbogbo ọmọ ogun kẹ́ ẹ bò wọ́n bí eṣú ṣe ń yagi ẹ bò wọ́n o ẹ mọ̀jọ̀ ráyè wọlé wọn ò gbọ́dọ̀ pa wá lọ́bọ̀ lù. kábíyèsí. àmọ́ o ẹ ṣe sùúrù o ẹ mọ̀ jẹ́ káwọn ọmọ ogun ta ẹ̀jẹ̀ sílẹ̀ ṣé o gbọ́ mi ó yá ẹ lọ pàdé wọn ẹ wá ṣe sùúrù ẹ bá mi kó nínú àwọn ọmọ ogun tí wọ́n mọ̀ wá ṣọ́ ààfin ọmọ wá ṣọ́ ọba àtẹ̀bí ọba níbí o ó yá ẹ̀yìn bó bá ń lọ yà ní ọ̀dọ̀ ààrẹ ni mo ní kó gbìyànjú kó ràn yín lọ́wọ́ nínú ogun eléyìí. kábíyèsí ọwọ́ ìpẹ́ ní sàkéèké. òyìnbó náà ìpẹ́lẹ̀ yìí. mo lọmọdé. ó yá. oògùn rẹ o olódùmarè mo mọ̀ lóyè. ìyá mi sọ̀rọ̀ mọ́ta mo pè yín lónìí ẹ̀yin ẹyẹ kékeré àbí ẹ̀ tiẹ́tiẹ́ ẹ̀yin àgbàlagbà ẹyẹ àbí fòmò sí àdá mo pè yín lónìí ogun ti wọnú ìlú wa yìí o ogun gbọ́dọ̀ kó mi o ogun gbọ́dọ̀ kẹ́mi ààrẹ o ẹ̀rọ bá yọ ọ̀tá kan láwùn kádùn kákásọ̀ mú kábùrìbùrì kákásọ̀ mú ilé tùmàrè nìkan ló mẹ́ntó lè kásán rẹ̀ ìyá mi sọ̀rọ̀ nga ẹ̀rọ lónìí ẹ̀rọ ẹ̀ wá gbépo lónìí o ẹ̀rọ ẹ̀yẹ ìyá mi àgbàlagbà o ẹ̀yẹ ìyá mi àgbàlagbà o ẹ̀yẹ ìyá mi àgbàlagbà o. Ààrẹ Ọ̀nà Kakanfò èyí tí tó fi pè mí nígbà ìjayà lójijì. ẹ̀yin ìyá tó bẹ̀ jù ẹ lọ láńkẹ́ obìnrin ogun ọmọ ti kógun olúwa ẹ mọ́ mọ̀ jẹ́ kógun kó wa yíyí ọmọ ní gbọmọ irùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. láńkẹ́ obìnrin ogun kò sí dojú ìjà kọ nítorí pé kì í jà láìṣẹ̀ ohun tó bá béèrè ní kẹ́ lọ rí fún o. sẹ́yìn pàgbára yóò ká ní. kò ń ṣe pàgbára wo ká o ohun tí láńkẹ́ bá fẹ́ ní kẹ́ lọ rí fún o. kí ó lè bá a túbà kó sì lè túṣẹ́. pàgbára yóò ká sẹ́yìn gbọ́dọ̀ ń kẹ́jú ní lọ́kọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀rọ̀ kan iná méje ọkùnrin tó sọ àdílé tí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu. Akọ̀kùn lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́. Ogún ti yàgbé. Àwọn aráàlú alálẹ̀ odò ló kógun wọ̀lú. Àwọn alálẹ̀ odò. Bẹ́ẹ̀ni kódà kábíyèsí ti pàṣẹ kí n kọ́ àwọn ọmọ ogun ká lọ dojú kọ wọn. Ìwọ káwọn ọmọ ogun lọ dojú kọ àwọn alálẹ̀ odò. Mo ti gbáradì. Ọjọ́ mọ̀ tán ara rẹ̀ jẹ́. Ṣé wọ́n mọ̀ pé bí ẹni bá dọ́rú ẹ̀wò ìwé o lọ? Káwọn ọmọ ogun rẹ̀ ká lọ lè farapamọ́. Bẹ́ẹ̀ fi àwọn alálẹ̀ odò lẹ̀ kọ́ sí àwọn alálẹ̀ wa kọ́sẹ̀ yẹn ṣubú. Ẹ jẹ́ kó tá a tó bá wọ̀ ọ́ bókun bá wà rọjú àwọn tá a ṣe sí gbà náà. Ó wá jẹ́ ká ṣe ní mọ̀jọ̀mọ́sá kọ́. Bàbá ti lọ sí náà ni. Òun ṣe mí ọ̀hún gbà mí kí ló fa bídẹ́nu ayé. Gbogbo ìtọ́kù nílùú àbọ̀dọ̀ ẹ máa gbọ́ mi o. Ẹ wí fún ọba Adédàpọ̀ ẹni mo fún ní ọjọ́ méje péré kọ́bí kúrò lórí ìtẹ́ rẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́ èmi à ń kẹ́ obìnrin ogun ti ìgbàlálẹ̀ odò nípa gbogbo ìlú rẹ̀ mú ni. Torí ìlú mi kéré ó wá fi ẹ̀sùn tí kì í ṣe tiwa ó fi kọ́ wa lọ́rùn ìwà ń pọmọdé ń pàgbà ń pa gbogbo ẹni tó bá rí. Ẹ wá wí fún o ẹ ní òun ló pe ogun ó sì ti rí ogun kò tí ì rí nǹkan kan torí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. ọdẹ bẹ́ẹ̀ ni ọdẹ ọdẹ. dùbẹ̀dùbẹ̀ tó mi lókè iná ò gbọ́dọ̀ já o ṣíjú wà dé. Oto.
tó. àwa ò fẹ́ o. ní sùúrù ẹ̀yin aráàlú àbòrò kí ló dé kí ló ṣẹlẹ̀ kí lè fẹ́. a ò lè ní sùúrù mọ́. bẹ́ẹ̀ni. kí ló dé a ti ní sùúrù tó nítorí àrẹ̀mú ọba tó kú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti ṣòfò nínú ìlú wa yìí. bẹ́ẹ̀ni. tó sì dá wa lójú gbangba wípé kábíyèsí ọba adédàpọ̀ ló pàṣẹ kí wọ́n lọ tẹ ìjà aláìṣẹ̀ sílẹ̀. bẹ́ẹ̀ni. olówó ayọ̀ wa lẹ́nu tó fi ń pa ọmọdé tó ń pàgbà. ẹ wá ní a ní sùúrù kò sí sùúrù kankan tá a ní mọ́. sórí gbogbo èyí tó ti ń wíwun òwe lásán ló ń pa ẹ̀yin àgbààgbà lù yìí tó bá wù yín kẹ́ gbọ́ tó bá sì wù yín kẹ́ gbà àmọ́ ẹ lọ rèé fiṣẹ́ wa jẹ́ fún ọba adédàpọ̀ lórí àpèrè wípé àwọn ò fẹ́ mọ́ lórí àga o ó fi àpèrè ìlú yìí sílẹ̀ torí pé gbogbo wa la mọ̀ wípé ọjọ́ méje péré ní ọmọgùnbìnrin fún gbogbo wa nínú ìlú yìí tá a bá sì tẹ̀lé gbogbo wa la mọ̀ ohun tí ó ṣẹlẹ̀ àmọ́ bí bẹ́ẹ̀ kọ́ ẹ wá wí fún ọba adédàpọ̀ wípé ọjọ́ 3 péré la fún kó fi àpèrè náà sílẹ̀ torí tí ó bá fi sílẹ̀ ẹ wí fún kí ni ó ṣẹlẹ̀. ẹ já ní sùúrù ṣé bẹ́ẹ̀ mọ̀ pé gbà pẹ̀lẹ́ kèé fọ́ àwọn pẹ̀lẹ́ ìyá ẹ̀yin aráàlú kí lè fi àṣẹ. Oto. A ti gbọ́ pé ẹ fẹ́ ẹ̀yin lẹ́nu ìlú ntẹ́ ẹ bá fẹ́ náà láṣẹ àmọ́ mo fẹ́ kẹ́ ẹ sì mẹ̀dọ̀ ẹ gbọ́ ẹ ṣe kí ni ẹ sì mẹ̀dọ̀ ẹ máa lọ lé wọ́rọ́wọ́ títí ijọ́ mẹ́ta á kàn sí i ẹ má fàjà mọ́. àwa ò gbà àwa ò fara mọ́ nílẹ̀ yìí o ọba adédàpọ̀ ìlà lọ́dọ̀ àwa ò fẹ́ o àwa ò gbà àwa ò fara mọ́ nílẹ̀ yìí o ọba adédàpọ̀ ìlà lọ́dọ̀ àwa ò fẹ́ o àwa ò gbà àwa ò fara mọ́ nílẹ̀ yìí o ọba adédàpọ̀ ìlà lọ́dọ̀ àwa ò fẹ́ o. kábíyèsí ṣé nítorí ariwo tí àwọn ará ìlú ń pa tẹ́ ẹ̀ ń gbọ́n ta òun ló mú yín ronú ẹ rántí pọ́ máa kí ní kábíyèsí wọ́n sì lọ́ọ́ máa kíkan èyí ṣojú èmi mọ̀ dájú wípé gbogbo ohun tí wọ́n sọ pé ẹ ṣe mo mọ̀ gbẹ̀rí jẹ́ pé ẹ lè ṣe ohun tí wọ́n ń wí àmọ́ ẹni tí ò bá jẹ gbìn kábíyèsí kò lè kú gbìn kábíyèsí ẹ gbéra kẹ́ ẹ lọ́dọ̀ àwọn olóyè yín kẹ́ ẹ lọ bá wọn sọ̀rọ̀ wọ́n ń jókòó dé. ó ṣe wọn aya mi mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ aya rẹ̀ lọ́ọ̀dẹ̀ ọkọ wọn ṣe bó ti wí. ó yá ẹ paradà. irú paradà wo tún ni. kábíyèsí ṣé bẹ́ẹ̀ ti yọjú sáwọn olóyè ni ẹ fagbádá lè kẹ́ ẹ kó gbogbo tó yẹ kó kábíyèsí. ẹ̀yin olóyè ẹ jẹ́ kó lóhùn ó fọ́ o nítorí pé bí kòwé báńkì gbogbo ẹyẹ tó kù wọn pa lọ́lọ́ ni ẹ fún lóhùn láàyè kó lóhùn ó fọ́ o kí kẹ́kẹ́ ó pamọ́ gbogbo yín lẹ́nu. kò sẹ́ni kẹ́kẹ́ ó pamọ́ lẹ́nu ẹ̀yin ni kẹ́kẹ́ yà pamọ́ lẹ́nu ẹ wo ń lé wa kú ẹjọ́ yẹn lé babẹ́ o èmi ò sí sẹ́tàn àti gba pọ́n kúkú. lukosi lẹ́nu rẹ̀ ta ni jẹun tájà ń jùrù. kábíyèsí ẹ ṣe sùúrù ni àgbà máa gbà ni. àgbà wo ni gbà èmi ò lè gbàgbàkúgbà àgbà kíni kí n gbà ìgbàkúgbà wo lẹ fẹ́ kírú àgbà tèmi ó gbà ṣé wọn ò wí fẹ̀yìn olóyè tẹ́lẹ̀ kó tó di báyìí ni ẹ sọ̀rọ̀ àná di bá mi mọ́ mi lọ́wọ́ ni àbí wọn ò wí fún yín mo ní kẹ́ ẹ ṣèwádìí ọ̀rọ̀ fínífíní kó tó di pé ẹ ṣèdájọ́ àwọn ọmọ tẹ́ ẹ pa àbí wọn ò wí báwọn ẹ wá pa àwọn ọmọ ọlọ́mọ tán ẹ wá fẹ́ di gbogbo ẹrù tí kì í ṣe tèmi ẹ fẹ́ di lé mi lórí ẹ wá àìpọ̀jù ẹrù là á ṣe sọ̀mísọ̀mí bí ẹrù bá wúwo jorí lọ á jùlẹ̀ ni
ó wá pé ìgbà ó ti ẹ̀yẹ gbogbo ẹni kó díwọ́ alágbàfọ̀ kò yàtọ̀ lé rẹ̀ ìwọ ààrẹ mo sì fi ọ́ jóyè àwòdì ó kọ̀ ó lè gbádìyẹ kì í ṣọ̀ràn tẹ́ ẹ dá lẹ́ni kẹ́mi ó wá tán odò òdì wọn ò lè gbé. Adédàpọ̀ abẹ́rẹ́ bọ́lá rẹ tẹ̀lé ó wá fẹ́ tètè wọ́n ní wọ́n fẹ́ lù ọ́ darí wo tí gbogbo wọn bá bẹ̀rù rẹ láti bọ́ sọ̀rọ̀ èmi ò ní pèsè bẹ́ẹ̀ láti fojú rẹ o. ń jẹ́ kó mọ̀ ipò ṣàlàyé ó gbè fún nìmùrẹ̀ ìrosùn lẹ́lẹ́yẹ ayé jayé lọ ayé ní sì pa ayé jẹ ó kú inú ìlú lónìí o bẹ́ẹ̀ mo sọ fún ọ. èmi Àgúnbíadé mo jẹ́ ọ. ṣé o lójú o sì fi ríran níwájú èmi wọ́ọ̀kúrú làkúrú ọ̀làkúrú jágun ó gbàgbé pé èèyàn ló gbé kòkò dé mọ́lẹ̀ kó tó dẹ bọ́ra. ńgbà náà kan. ẹ wá fẹ́ pé bírí kó tó lẹ ní kẹfà mi ìgbà ni wọ́n ń pa ẹnìkan ipá wo odò ó dì ẹ lè rí nípa. ilé lọ pa. èmi. Adédàpọ̀ bí o bá lọ dọ̀ gbogbo gbódù òkú mọ́ èmi àti dọ̀gọ̀dọ̀ àgbàlá máa ṣojú rìsàrìsà ìràwọ̀ ìdájọ́ ọ̀lẹ̀kùn sókè èmi lọ kúrò láàfin. wọ́n wí fún mi wọn gbọ́ wọ́n ní kí n ṣọ̀rẹ́ yàn kí n mọ́ bá a ṣubú wọ́n ní bí wọ́n bá ti ẹ̀yàn rẹ́ kí n mọ́ yàn rí ayé kí n tún yan tẹ̀rẹ́ ọ̀run ọ̀rẹ́ méjì wọn ò gbọ́dọ̀ ṣe pọ̀ ọ̀run òfin ní jìgìjìgì yún nínú alẹ́lẹ́lẹ́ mo lẹ́mọ lójú mo lẹ́mọ lẹ́nu ilẹ̀ ní mọ́mọ́ wọn mọ́ lẹ́lẹ̀ ààrẹ ààrẹ ìwọ pàǹtírí. ọmọ lẹ́yìn àtúntọ̀ ẹ wá fẹ́ jọba lé mi lórí nílẹ̀ lórúkú ìrọ̀lẹ́ pa mo jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ilẹ̀ ní bàbá rẹ̀. Adédàpọ̀ Adédàpọ̀. ọ̀rọ̀ ọ̀pọ̀ làwọn amúlẹ̀ ṣàfihàn. abẹ́rí wa ẹ̀dá abẹ́rù wa ẹ̀dá ẹ̀rí wa ẹ̀dá bó ti rí ẹ̀dá ní sàyédògùn mo bẹ̀rù yan o. Àrẹ̀mú dákun sẹ́rù òkè ń bá wọ ni ládùúgbò gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí sọ yẹ kí wòwọ́ yìí ó tún mọ́ rìn kiri. ẹ̀rọ bá rí ẹ o ìfẹ́ ló ọmọ mi jáde. Àrẹ̀mú ọ̀rọ̀ rẹ yé mi ṣùgbọ́n ó léwu púpọ̀ fún ọ láti mọ rìn kiri lásìkò tá a wà yìí. Ó yá wa máa lọlé àmọ́ ríra ń gbà ọ bá yá. ilé ṣé ọ̀rẹ́ mi ni. lí ẹ kè ǹjẹ́ lí ẹ àmọ́ bàbá mi wọ́n ní bàbá mi ni. Ya pẹ̀lẹ́ wọ́n ti kú ni. Àrẹ̀mú ǹfẹ́ o wérékéré wò ni ó sì á máa rokúro bàbá mi dákun bàbá mi ò kú o. kẹ́ ẹ lọ tẹ̀lẹ̀. ṣebí yóò jẹ́ òbèrè tẹ́lẹ̀ nù kó tó mọ rokúro bàbá mi. Sákì ọmọ bá o Sákì o. àbá gbé ẹ. Olúwa mi ní kẹ́ ẹ yọjú sáwọn ọ̀nà ilé kẹ́ ẹ tó lọ pààrọ̀ fẹ́ ran yín sórí adé. àárẹ̀ pé mo wà ń bí yẹn. ìmọ̀ sọ fún bàbá mi pé yóò yọjú sí wọn kó tó lọ. ọ̀dà tó rí báyìí sí tó rí báyìí. bàbá náà ṣe bí àjẹ́ dákun ṣé àgbẹ̀ ni bàbá ẹ̀ ni ẹ̀. Àrẹ̀mú tó mọ ọbẹ̀rẹ̀ dákun sọkùnrin mọ́ lájẹ ni. ẹ̀mí ẹ̀ máa ọ̀rọ̀ rẹ mọ pa mí lẹ́rìn gbogbo ìgbà. bàbá mi kí ni ìtumọ̀ ẹ̀ lẹ́yìn. àròkọ ni.
àròkọ ńlá ni ààrẹ fi ránṣẹ́ sí mi. ṣòro léyìí tó yọ tó dàbí ìkódẹ yìí pẹ̀lú aṣọ pupa ogun ló túmọ̀ sí. ó wá rí èpo àjẹbò tí wọ́n fi bò yìí ó túmọ̀ sí àṣírí. ààrẹ pàrokò ránṣẹ́ sí mi ní ipe kí n fi ipò àwọn bàbá mi sílẹ̀. ó ní bí bẹ́ẹ̀ kọ́ òun ó tú àṣírí mi kí gbogbo ayé ó gbọ́. kábíyèsí kí ló dé tí ẹ ṣe àṣírí sí ọwọ́ ààrẹ o. ọmọ mi ilé ayé lórí òun èmi ò mọ̀ wípé ọ̀dàlẹ̀ lèèyàn ààrẹ dà mí ó mọ̀ ṣe o ènìyàn ò sí mọ́ ayédèké ààrẹ dà mí àmọ́ ọmọ mi mo fẹ́ kó o fèyí kọ́gbọ́n mo fẹ́ kó o fi kọ́gbọ́n kó o mọ̀ wípé ènìyàn ò ṣe é gbẹ́kẹ̀lé mọ́ gbára lẹ́ni kankan nílé ayé bẹ́ẹ̀ ni. àmọ́ ṣàdé nìkan gbẹ́kẹ̀lé o. rárá o mọ́ gbára lẹ́nìyàn mẹ́gbẹ́kẹ̀lé ní kankan gbọ́kànlé Olódùmarè ọba tó dá ọ sáyé òun ló mọ ohun gbogbo ló sì lè ṣe ohun gbogbo ṣé ohun tó fa sábàbí èyí mo pe babaláwo mi níjọ́ kan mo ní kó wá bá mi dífá kó wá dífá ìgbésí ayé ẹ̀yin ọmọ mi. kábíyèsí aláṣẹ kejì òòṣà ìfanikadé ọpẹ́ lérí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ káàsì ọgbẹnu pẹ́ kárin kése. ẹ̀yin kábíyèsí ifá ti sọ̀rọ̀ lórí àwọn ọmọ yín tẹ́ ẹ dáfá fún. aláṣírí kábíyèsí kí ni ifá wí. ifá ní ìṣẹ́ òní ṣẹ́gun kọ́bà léèrùn ìròlẹ́jà kàlàmùgò kọ́bà lórúwà adífáfá ní ìkáyé ifá ní àwọn ọmọ tẹ́ ẹ bí pátá ológun ọmọ ni wọ́n. ìràwọ̀ wọn ó sì tàn pàápàá jùlọ àkọ́bí yín. ifá wá ní tẹ́ ẹ bá dàgbà tẹ́ ẹ dògbó tẹ́ ẹ rí bí àgbáre àkọ́bí yìí ní ó goríko bàbá yín. ó tẹ́ mi lọ́rùn. ṣùgbọ́n kan wà bẹ́ẹ̀ ṣùgbọ́n ńlá ni. aláṣírí. kábíyèsí. ṣùgbọ́n wo ló wá wà ń bẹ́. kábíyèsí. láwọn mi ní bàtàkì. ifá ní tó bá dépò bàbá yín ìgbà rẹ̀ ò ní sàn lú àsìkò rẹ̀ ò ní tùlú la eku ò ní ké bí eku ẹyẹ ò ní ké bí ẹyẹ pàápàá jùlọ ọmọ èèyàn ní fọ̀n bí ọmọ èèyàn. aláṣírí. kábíyèsí. ifá ń tọ́ka sí pé àkọ́bí mi òun ló máa gorípò bí tí mo wà lágbàbárẹ̀ bí àgbáre kí wá ló fà á tí ìlú òfin ní rojú tọ́dẹ̀dẹ̀ òfin ní tòrò nígbà tó bá bọ́ sórí àlééfà. ẹ̀sìn kábíyèsí èmi náà máa ń tó lè fà á. tó bá rú ni lójú à ń bilẹ̀ léèrè bá ní béèrè lọ́wọ́ ẹlẹ́rìí ìkún. ọgbọ́n ifọ̀ olókun asọ̀rọ̀ dayọ̀ iwájú ọgbọ́n ọgbọ́n ìyẹn ọgbọ́n ọgbọ́n ènìyàn ọ̀tún ọlọ́tún lọ́sì àárín ìta ọ̀run fá. àgbélégbọ́n ń tọgbọ́ àgbélémọ̀ ti mọ̀ bá a bá pẹ̀lú ìlú oríta làtúmọ̀ rẹ̀ sí ire ifá kí n mọ̀ túmọ̀ rẹ̀. kábíyèsí ifá dákun orí mi rèé o òtúrá méjì lọ́yọ̀ lójú pọ́yìn. òtúrá. ifá ní irọ́ ń parọ́ fúnrọ́ èké ń parọ́ fèké adífá fún olórí abọ́mọlẹ̀ ń fẹ́ ayé máa ń fàbọ́mọlẹ̀ kú ó ń sòsí kí ó dé ìwọ ọmọláwo mọ́ràn àìfó lórí abọ́mọlẹ̀ kú ó. ifá ní pé gẹ́gẹ́ bí òun ti ní fi ọmọ yìí kù láwùjọ ifá ní ẹ tẹ olórí yín nú dáadáa. ifá fi ń yé mi wípé ńgbà tó wà nínú oyún àkọ́bí yín yìí àṣírí ńlá kan bẹ nínú rẹ̀ tí ò sọ fún yín ifá yẹn tẹ̀ ẹnu dáadáa. olórí
kòròkòrò là rán fún adití mo tún fẹ́ bí ẹ lẹ́ǹkan sí kó dẹ̀ jẹ́ ìgbà kẹ́yìn tí máa bí ẹ kí ni nǹkan àṣírí tó o ṣe nígbà tó o wà nínú oyún Adéòtí mo fẹ́ kó o jẹ́wọ́ fún mi o bí bẹ́ẹ̀ kọ́ bí bẹ́ẹ̀ kọ́ wàá jáde láàfin yìí o. kábíyèsí ẹ dákun ẹ foríjì mi ò mọ̀ ìgbà ìmọ̀ ni kábíyèsí. ìgbà ìmọ̀ ni ó ti wáyé ọ̀dà jẹ́ ká jọ gbà pé ìgbà ìmọ̀ ni àmọ́ mo fẹ́ kó o jẹ́wọ́ nǹkan ọ̀hún tó ṣe kò léwu dé. pé mo jẹ gbèsè kábíyèsí nígbà tí ẹ fẹ́ mi níyàwó mo ti lẹ́ni tí mò ń fẹ́ tèmi àti ẹ̀ ti dìjọ ń fẹ́ra wa ẹni ọ̀hún sì súnmọ́ yín tèmi àti ẹ̀ sì sọ wípé ọ̀rẹ́ lásán la jìjọ jẹ́ kábíyèsí. ẹni ọ̀hún súnmọ́ mi. bẹ́ẹ̀ ni kábíyèsí. ẹni tó súnmọ́ mi pẹ́kípẹ́kí. bẹ́ẹ̀ ni kábíyèsí. láti ìgbà tó o ti wá dé inú ayé mi èmi ọ̀rẹ́ ni méjì tí wọ́n rẹ̀ súnmọ́ra tẹ́ ẹjọ́ ń ṣọ̀rẹ́ ló kọjá Adékúnlé àbúrò mi. kábíyèsí Adékúnlé náà lèmi àti rẹ̀ jọ ń fẹ́ra wa. àbúrò mi. bẹ́ẹ̀ni nígbà tẹ́ ti wá fẹ́ mi léṣu lọ́kà tí mo ti lóyún Adéòtí ẹ̀yin ọ̀hún l'Adékúnlé wá bá mi sọ wípé kémi àti òun kájọ mọ́ ọ lájọṣepọ̀ mo sì yarí ó ní pé mi ò bá gbà fún òun pariwo gbogbo ìlú ọ̀gbọ́n pé kábíyèsí gba ìyàwó òun Adékúnlé ṣe fọgbọ́n tọ̀ mí lọlé rẹ̀ nu tó fi tipátipá bá mi lájọṣepọ̀ kábíyèsí ẹ dákun kábíyèsí ẹ bò mí láṣìírí kábíyèsí ẹni kábíyèsí ẹ̀yìn wọn ni ẹni kábíyèsí ẹ̀mẹ̀ wọn ni kábíyèsí ó ṣe ìwé yàrá ẹni kábíyèsí ìwọ náà sùn ó sùn kábíyèsí ó dẹ́ra rẹ̀. ẹ dákun kábíyèsí ẹ dákun kábíyèsí ẹ dákun ẹ wọ gbọ́ òun ò lẹ́dẹ̀ kan báyìí tí mo lè sọ̀rọ̀ òun fún àṣìṣe kan ṣoṣo tí mo ṣe nù kábíyèsí ẹ foríjì mi. olórí kí ló fà mí dẹnu ayé Adékúnlé bọ̀ láṣepọ̀ toyúntoyún. mi lókè ìlà ò gbọdọ̀ já o. ayaba. ààrẹ ò ráyè ní báyìí bọ́rọ̀ ọ̀hún mọ̀ ṣeré náà ẹni tí wò ní bá ní lọ àbúrò mi tá a bí lé mi ká gbọ́ pé àbúrò mi tí wọ́n bí lé mi ní ó mọ̀ bá ya mi láṣepọ̀ kò tún wá bá a láṣepọ̀ ó lọ́ọ́ bà lé oyún ìyàwó ọba kàyéfì ìgbà míì á ti ṣerú ẹ̀ sí. olúwa mi kàyéfì ni ọ̀rọ̀ lágbára lélẹ̀ olúwa mi ṣẹ́yìn rò pé o lè ṣe póun gangan olópinlẹ̀ oyún ni bí o bá ṣe póun olópinlẹ̀ oyún èyí ò mọ̀ bá lóyún olóyún ṣé bíbú ọmọ bẹ́ẹ̀ bá wá dàgbà nísìnyí ayé ò mọ̀ fojú ọmọ bá wò wọ́n wàá fi irú rẹ̀ jọba ìlú ò máa rí bákanbákan wọ́n wàá pẹ́lú òtòrò ó sú mi. a lè fi ọmọ bẹ́ẹ̀ jọba kí ló tòrò bí. ibi tó sú mi sínú ó tójú sú mi o. olúwa mi ṣe rọrọ pé ó ti àbá lóyún ìyún tí a wá lè bí ọ̀rọ̀ Adékúnlé. Adékúnlé àbúrò mi. bẹ́ẹ̀ni